kuro le o odufa ta fe fi bara wa soro leni ni irete lotun ogbe lo si awon balawo pe po o di re ntegbe nta si fe fi bara wa soro leni ohun ni pe ka ma ran ti ateyin wa eni te ijo wa gba ti o si nkan kan to duro ti o ko mo gbagbe e gba ti nkan ba de oni e ti se ri popo oju ona ti mo gbe pe orun mi la ko to je be arere mare lawo arere mare nlawo arere mare ati fa fun aye le so eleyi tin lo re bolu tayo laafin ebo won ni o wa se ohun si wa pe bo nbe ni ban tubo pe to lanu orin awo lo bo si lenu oke jasa orin kini nko npe arere mare o arere mare olubo bajoba tan o ki o mo gbagbe aye le so aki to ba nikun lasan lasan arere mare o Aboru apoye.